àlejò bí o ṣàlàfíà mo tún bá yín èmi bàbá yín rẹ̀ lórí o tásìkò bàbá táwà ìjẹ̀bù ṣe dárí kan fà ẹkùn ọkọ̀ táwọn abúkù jẹ́gẹ̀ bàbá dàrí dì ìfọkànbalẹ̀ bàbá táìbà mo dé mo tún gbé káyín wáyé o ìwé àwọn àgbà òun mo tún gbé wá o níbi mo ṣe máa ń kọ yín ní òwe ìwé àwọn àgbà orí kejì ẹsẹ̀ kejìlá ìwé àwọn àgbà chapter 2 verse 12 tó kà báyìí pé ọ̀gbìn ń nìka ohun tá a bá gbìn ló máa so ọ̀gbìn òun ní ìka ń tá a bá gbìn ló máa so kí ìgbìmọ̀ rẹ o àti pé ìgbà wo làwọn bàbá wa máa parọ́ òwe tọ́ba rí tí ẹnìkan bá ń hùwà kan bóyá ìwà tí ò dáa ìwà tó kù díẹ̀ káàtó àwọn bàbá wa máa fi ń ṣe kìrìkìrì ọ̀gbìn nìkan ǹdúró bá gbìn ló máa ká ǹdúró bá gbìn ló máa so ǹdúró bá so òun ló máa ká o òwe kìrìkìrì ni kó ń kálukú kó ṣe àkíyèsí ìwà rẹ̀ gbogbo wa pátá gbogbo ń dá gbé lọ gbogbo ń dá ṣe ẹ̀jẹ̀ á máa ṣe àkíyèsí rẹ̀ ká máa búra wa pé ṣé tí mò ń ṣe dáa lórí gbogbo ìwà náà wù lélẹ̀ à ń fúrúgbìn ní o ìwọ tó ń bá tọmọlàkejì rẹ̀ ò ń fúrúgbìn ní o ó ká o ìwà fi ọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ bá ti ọmọlàkejì rẹ̀ ò ń fúrúgbìn ní o ìwà ló ń ka ẹ̀yin tẹ́ ẹ̀ hùwà dáadáa tẹ́ ẹ̀ ṣe dáadáa ẹ̀yin náà fúrúgbìn ní o ẹ̀ ká o gbogbo ń dá a bá gbìn pátápátá la máa ká ọ̀gbìn ń nìka o ń dá a bá gbìn ló máa so ẹni tó bá sì so tẹ̀lé kéèyàn ká kó kálukú kó pe àdúrà àti ọ̀rọ̀ fún inú rẹ̀ ká sọ làákàyè wa kalẹ̀ ká ṣe àkíyèsí gbogbo wa gbogbo òṣèṣì wa ẹ̀yin ajínilẹ́sẹ̀ ẹ̀yin abátọ́mọlàkejì jẹ́ ẹ̀yin náà ṣe kì í tọ́ ọmọlàkejì ọ̀gbìn nìkan o ẹ̀yin náà rẹ́bùrú ọmọlàkejì ẹ̀yin náà mọ̀ yẹn tún ṣe ẹ̀yin tó yẹ pé ìdí àléébù ọmọlàkejì lẹ́yìn jókòó sí lẹ́ra pẹ́lẹ́ńgọ́rí kẹ́ ẹ máa sún àléébù ọmọlàkejì kẹ́ ẹ máa fi àléébù ọmọlàkejì hàn pé ìwà bíṣọ̀pù ọwọ́ ọdún yín ẹ̀rí dáadáa ní ọmọlàkejì ṣe rí ọ̀gbìn nìkan o ǹtẹ́ ẹ bá gbìn yóò so ẹ sì ká ẹ ṣe é lẹ̀dọ́mọ́ ní o kódà ẹlòmíì kìí ṣe pọ́nmọ rẹ̀ nìkan yóò jẹ ogún kọ̀ọ̀kan jẹ orí burúkú yà bẹ́ẹ̀ ni ẹ má fi gbin èso yà yóò ká yóò sì jẹ́ ẹ má ti gbin ìkà tó gbin èso ìkà ọ̀gbìn nìkan o lórí ilé yìí gbogbo wa ẹja ṣe àtúnṣe o ẹja ṣe àtúnṣe ẹ wò ẹjẹ ṣe ọtí díẹ̀. ọ̀gbìn nìkan ẹja kíyèsí ara wa ẹja kíyèsí ìwà wa ẹja wo gbogbo dáńdé ìdá bá gbìn lẹ́nìí yóò wù o gbogbo ya ni yóò wù tó bá sì ti wù yóò so tó bá ti so dandan ni káká o á kéré iṣẹ́ wa ọ̀gbìn nìkan o ìdá bá gbìn ló máa so tó bá sì ti so dandan ni káká ẹ wo ọ̀rọ̀ mi sì yóò rọ́pin èmi ti ń dòdò tásìkò bàbá táwà ìgbìyànjú ṣe dárí kan fà ẹkùn ọkọ̀ táwọn wá kúrò kò yẹ ẹgbẹ́ bàbá dàrí dì
ìfọkànbalẹ̀ bàbá dá ìbà ẹ̀yin kọ́ ẹ wò àgbòrè tán lórí oúnjẹ ẹ lẹ́gbẹ́ o ẹ kú kàlẹ̀. A kò mọ ìwé tí a.